حبيبي رسول الله كن لي شافعا أجسني أجرني يوم تبلى سرائر أجسني أجرني يوم تبلى سرائر سترضى به كل أنون الله الله وألبستني ثوبا جميلا من الستر وألبستني ثوبا جميلا من الستر وجملتها مجموعة لمحمد وجملتها مجموعة لمحمد كجوي على أحمدي من جاء للدين حاميا أنا الجيلي محي الدين اسمي أنا الجيل جمع الدين اسمي وأعلامي على رؤوس الجبال وأعلامي على رؤوس الجبال. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله الذي فضلنا بدينه وأدانا إلى صراطه المستقيم. نحمد الله ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. adúpẹ́ fọ́lọ́run. alhamdulillah. adúpẹ́ fọ́lọ́run. alhamdulillah. adúpẹ́ fún Ọlọ́run ká parí àyà náà délẹ̀. alhamdulillahi rabbil alamin. alẹ́ ni a lè dúpẹ́ fún jọlọ́run náà lọ. kò sẹ́ni tí a jẹ ní túláàsì ọpẹ́. Ọlọ́run nìkan la jẹ́ o. nítòsí lè fà tá a fi lè wá jẹ́ ní túláàsì ọpẹ́ olóríkì tó kíra rẹ̀ tó lé mi ní ìnáwó wàdàhákà wàhàbùká. bí n bá pa yín lẹ́rìn ẹ dúpẹ́. Allah. ó dàbí mo bá pa yín lẹ́kún náà ẹ tún dúpẹ́ ni. mo bá tó pa wá lẹ́rìn lénìí àdúpẹ́ fọlọ́hún. alhamdulillah. ẹ̀rín ìlọsíwájú òun lẹ̀rín tọ́lọ́hún pa wá ń bí. a sì gbọ́dọ̀ ká dúpẹ́ rẹ̀ dáadáa. síwájú ọ̀rọ̀
mo kí bàbá wa Ogiyan. mi ò gbóhùn yín o. ẹ mọ̀ pé àwọn ni ẹ sì di àdúrà fún wa ẹ pè wọ́n ń ṣe wù kí n gbọ́. n ò gbọ́ o. Ṣéèkù. ẹ tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ṣéèkù. ìta wa wí ilẹ̀ Yorùbá wa wí fún bàbá. Kábíyèsí o. Kábíyèsí ọba Ejigbo. Kábíyèsí o. Abẹ́ Ọlọ́run adé ọ̀pẹ lórí. Amina. Bàtà ọ̀pẹ lẹ́sẹ̀. Àmín. Àṣẹ ọ̀pẹ lẹ́nu. Àmín. Ìrùkẹ̀rẹ̀ ọ̀dà bẹ́rẹ́. Àmín. Ọlánàbí wa Muhammad. Sallallahu alaihi wasallam. Ẹ̀sìn ọba ọ̀jẹ̀ kò pẹ́. Abẹ́ Ọlọ́run Ọlọ́run kó ìlú ilé yín lọ́wọ́ látọjọ́ tó pẹ́ díẹ̀ sẹ́yìn. Ẹ sì lo ipò náà lọ́nà tó dáa. Ẹ jẹ́ kí gbogbo ayé ọmọ ìlú Ejigbo. Ẹ sì jẹ́ wọn ọmọ bá a ṣe tóbi tó. Kábíyèsí ilé yín ò ní dàrú. Amina. Ọ̀nà yín ò ní dàrú. Amina. Ẹni máa padà sí ìburú. Àmín. Àmín. Olórí àdúrà ni pé kẹ́ ẹ nájà yín kalẹ̀. Àmín. Àmín. Ẹ nà kalẹ̀ o. Àmín. Yóò kalẹ̀ ju tàwọn bàbá yín lọ o. Amina. Ọlánàbí wa Muhammad. Sallallahu alaihi wasallam. Òkèsàn tẹ́ bá ti wà ní ìlú Ejigbo ń bí mo máa ń fẹ́ wà ń bẹ̀. Allahu akbar. Orí bẹ́ẹ̀ nìkan bá ń kílèmù Ejigbo ń bí èmi tí mo wà ń bí náà mo lè kílèmù Ejigbo. Allahu akbar. N bá jọba ṣáájú tí yín kẹ́yìn ó tó jẹ. tọ́. Wallahi àwa gan ọba jẹ́ joyè. Okay. Gbogbo àwọn ọmọ mi ni n bá fi ṣe ìjòyè tí wọn bá dúró lẹ́yìn mi bí ẹ ṣe dúró lẹ́yìn. Allahu akbar. Torí l'Ejigbo lèmi náà. Allahu akbar. Awálé náà. Ntaajọ tẹ́ ẹ jókòó tí n bí náà lámú lọ Ìbàdàn gbà náà. Ká kí iṣu ọ̀tá náà ká máa wá jó ká máa wá jẹ̀sù. Allahu akbar. Àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ bọ ni wọ́n ń ṣe kì í ṣe bọ. Ogiyan of Ejigbo àdáyìn ò ní bàjẹ́. Amina. Ọlánàbí wa Muhammad. Ẹ̀yin lẹ ń bẹ ní ìwòye àná. Ẹ sì tún bẹ ní ìwòye ní. Bàbá Ogiyan. Ọlọ́run dákun jẹ́ wá bódọ̀lá. Ọlọ́run dákun jẹ́ wá bódọ̀lá. Alọ́lọ́run jọ̀rọ̀ yín ò dùn jẹ́ kó kalẹ̀. Kábíyèsí o. Alọ́lọ́run jọ̀rọ̀ yín ò dùn jẹ́ kó kalẹ̀. Má fẹ́ kún yọrí ìdùnnú ẹ̀yin. Má fẹ́ kún yọrí ìdùn. Abẹ́ Ọlọ́run ẹ dákun jàmá ẹ bá mi ṣe alámùnẹ̀sára. Àyè ṣe fún àwọn èèyàn kéékèèké. Àwọn tọ́lọ́run bá kó ipò lé lọ́wọ́ báyìí náà là á ṣe fún. Bàbá Ogiyan gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe pátá. Wàláì gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe àṣà fún àwa tá a jẹ́ Ejigbo. Ó ní pé kódà bí èèyàn délé olókùú tí ó bá sọ̀rọ̀ á sì pa wọ́n lẹ́rìn ń bẹ̀. Allahu akbar. Bọ́ bá rẹ ọmọ Ejigbo kan tójú ẹ̀ lé kankan á jẹ́ pé wọn ò bí l'Ejigbo. Allahu akbar. Ojú tiwa yé le. Ojú bọ́rọ̀ tí wọ́n lè gbóná tó ẹ̀rín náà la fi parí ẹ̀. Ejigbo ní dàrú mọ́ wa lọ́wọ́. Amina. Ejigbo ní dàrú mọ́ wa lọ́wọ́. Amina. Nígbà tí senior brother mi ń bẹ láyé wọ́n wá sí Ejigbo bí wọ́n wá rìpọ́ọ̀tù pé àwọn ọmọ Ejigbo ní o. Àwọn ọmọ Ejigbo ní ẹ fún wọn ní àgbò ńlá kan jọ náà. Ẹni wọn mú wá fún wa ní Ìbàdàn. Allahu akbar. Agbàgbọ́ ọ̀hún kódà tẹrú tọmọ lọ́jẹ́. Kábíyèsí ẹni mọ̀nira. Àmín. Gbogbo ẹni ọba máa lámùnẹ̀sẹ̀ra kó bá kábíyèsí ké. Bẹ́ẹ̀ bá wọn ké ẹ̀yin náà ìfàyàbalẹ̀ ò ní kú òǹlé yín. Àmín. Bismillahir rahmanir rahim. Alam nashrah laka sadrak
ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب آمين. tó máa wá tọrọ fún bàbá wa ọmọ tó kèsè bàbá wa chief imam gbogbo ìlú Èjìgbò ẹ bá mi ṣe ṣéwù. ṣéwù. ẹ tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. ṣéwù. ẹ gbé ọwọ́ yín méjèèjì ó pé ẹ fi ṣe ṣéwù. ṣéwù. bàbá ẹ ní máa padà ṣe burú. amiina. dáadáa yín ò ní bàjẹ́. àmín. ọlá nẹ́bí Muhammad. sallallahu alayhi wa sallam. ẹ rí ẹjẹ́ yìí náà rí bára ṣe tù yín nísìn. Allah. ńgbẹ́ kọ́kọ́ dé ńgbẹ́ kọ́kọ́ dé gbogbo tí ẹ ń ṣe ń pa yín lẹ́kún. pa yín lẹ́kún. ẹ̀rù wá ń bà yín mo ní ẹ má bẹ̀rù. ìlú yín lẹ padà sí ẹ sì ń lo Abidjan. ẹ̀rí gbogbo nǹkan ọwọ́ àrọ̀ sọ̀mù. Allah. ẹ lò pẹ́. amiina. ẹ lò pẹ́. amiina. ẹ ṣáájú wa pẹ́. amiina. ọlọ́run ò ní já wa náà kú lẹ́yìn yín. amiina. Ìsìlámù ò ní dàrú nílùú Èjìgbò. amiina. iwájú la máa lọ o. àmín. ọlá nàbí wa Muhammad. sallallahu alayhi wa sallam. la hawla. wala quwwata illa billahi al-aliyyil azim. lẹ́yìn náà wá tọrọ fún bàbá wa chief imam ní inú oyè gbogbo àwọn olóyè kábíyèsí la tọrọ fún dáadáa yín ò ní bàjẹ́ o. amiina. dáadáa yín ò ní bàjẹ́ o. àmín. ẹ̀yin lẹ lè sọ pé kí ọkọ ọba ọ sáàyàn lẹ́sẹ̀ ẹ dákun o ẹ má wọ̀ wá sí wàhálà o ọkọ tí ń bẹ ńlẹ̀ ẹ sáfi ilẹ̀ ń bẹ ẹ fi ẹ má jẹ́ ọ bàbá ti sọ pé ẹni ọba gbẹ́sẹ̀ ẹ bẹ̀ ẹ̀yin lẹ́yìn máa sọ fún yàn pé ẹ sún ẹsẹ̀ kú omi ọkọ ń wo ọlọ́run ọwọ́ ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. dáa yóò ní bàjẹ́ o. àmín. àtọ̀rọ̀ gbogbo àwọn tí wọ́n jẹ́ olóyè bàbá wa ìmáàmù náà tẹ̀fsíìrù àgbà ní gbogbo àwọn aránwàásí gbogbo àwọn elétò Islam abẹ̀wò ọlọ́run má já wọn kú lẹ́yìn yín. àmín. má sì gba ẹ̀yin náà lọ́wọ́ wa. àmín. ọlá nàbí wa Muhammad ọlá inna atayna. bisimilahi rahman rahim. inna a'tainaka al-kawsar fasalli li rabbika wanhar inna shani'aka huwa al-abtar. àmín. gbogbo ọkùnrin gbogbo ẹ̀yin olóyè ńláńlá ẹ̀yin imams ìmáàmù tinú ààyè tá a wà yí pàápàá ọlọ́run bá wa dúró tì yín. amiina. ọlọ́run bá wa dúró tì yín. amiina. ọlọ́run bá wa dúró tì yín. amiina. director general tí wọ́n bá wa sọ̀rọ̀ ń bí ẹ̀ ní parẹ́ máyé lára. àmín. ẹ̀ ní parẹ́ máyé lára. àmín. ẹ ti hùwà ọmọlúwàbí. ẹ rántí bàbá ngbà tẹ ẹ débẹ̀. bẹ́ẹ̀ni. ẹ rántí ibi ẹ ti bẹ̀rẹ̀. ayé gbàgbé bẹ̀. bẹ́ẹ̀ni. orígbà tó bá ti di táwọn olóyìnbó bá ń sọ èbó bọ́ọ̀lù gi èbó tó ẹ wá ti nù dictionary wọn ò mọ bí wọ́n ti pilẹ̀ mọ́nù wọn ò mọ bẹ̀ mọ́ ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀ ń tí dáadáa yín ò ní bàjẹ́. amiina. òkè lẹ́tìgùn yẹn ẹ sì sọ̀kalẹ̀ dáadáa. àmín. wala la hawla wala quwwata illa billah. salamun alaykum sunnatun nabawiyyatun. sunnatun nabawiyya. ijabatuha fardun ala kulli muslimin. ijabatuha fardun ala kulli muslimin. bàbá wa ìmáàmù wọn mú owó àdúrà wá bàbá wa ìmáàmù gbogbo Èjìgbò lápapọ̀. wọn á mú owó àdúrà wá wọn ní kódà èyí tí máa ṣe fún kábíyèsí pàápàá náà àwọn tún san ọlọ́run ó ṣàánú yín. àmín. ọlá nàbí wa Muhammad. tó lẹ́yìn náà àwa padà sọ́dọ̀ oní nǹkan òní. olóní ọ̀fọ̀ ní. bàbá wa ìmáàmù wa ní Ansarudeen
abẹ́ ọlọ́run sáwọn Ansarudeen members yẹn wà ń bí àbí wọ́n sì ń bí. wọ́n wà ń bí. Ansarudeen United Family. Masha Allah. Ansarudeen United Family. Masha Allah. Ansarudeen United Family. Masha Allah. àbúrò ní ṣẹlẹ̀ sí wa o. Àmín. ẹ̀mí wa ogun o. owó ọ̀nà ọ̀mùnà mú wa yìí. àlàáfíà rọ̀ jẹ́ ti wa o. Àmín. à ń ṣe 100 ọdún. bẹ́ẹ̀ni. lọ́wọ́ báyìí. ní Ansarudeen. ó bá di 22/23 á pé 100 ọdún àìsẹ́gbẹ́ Nàìjíríà. Allahu Akbar. wàláyà kì í ṣẹgbẹ́ Nàìjíríà lápapọ̀ àìsẹ́gbẹ́ rẹ̀ 1960 ní Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ agbára. bẹ́ẹ̀ni sà. ẹ wá wò gbàtà tí ń bá ti á bọ̀ abẹ́ ọlọ́run àfọ̀kànso rẹ̀ bẹ́ẹ̀ ẹgbẹ́ náà ọlọ́run ní tú wa ká. amina. gbogbo wa náà láàṣì rọwọ́ rí mú ń bẹ̀. amina. wàlá nàbí wa Muhammad. sallallahu alayhi wa sallam. bàbá wa chief imam nú àwọn àṣepamọ́ wọn ni a pè wá sílé ní. bẹ́ẹ̀ni. nú àṣepamọ́. bàbá wa Idris. Burhanuddin. àbí ẹ wo kàn dáadáa Burhanuddin. Allah. Arabic and Islamic School. ó ní bàbá dálẹ̀. bàbá wa Idrisu. gbogbo ntí ọba ní jẹ́ wọn gbàgbé èèyàn là á fi lélẹ̀. bọ́ ọba kú tán torí á kú. àbí torí ẹlòmíì ọ̀ràn ti pa kú. ó yẹ kó ọ̀ràn ti ebílẹ̀ bàbá rẹ̀ ti dahoro. bẹ́ẹ̀ni. bàbá rẹ̀ lọ́sàn nílé. kí ló dé tání ẹ̀ táwọn èèyàn ya bẹ̀ mọ́. Allah. wọn ò ya bẹ̀ mọ́. one doubt. bí gbogbo ìlú Èjìgbò yìí bá dahoro tẹnìkan tí gbogbo olé wó tán tí ò séèyàn ń bẹ̀ mọ́ tá a dé Ìbàdàn tá a rí èèyàn yóò máa kú mọ́sálásí nìkan. Allah. mọ́sálásí nìkan la máa yà ń gbà náà àwọn tí wọ́n ń kọjá lọ ń wó tún máa yà tọ́rọ́ ti kó àwọn kan ńlẹ̀ yóò padà kó àwa náà ńlẹ̀ kọ́kàn mọ́ tí ìjì ọ́ yá ni torí wa kókó à ń lẹ̀ là ń hù lóòótọ́ káànú ara wa olówó ọ̀dá tálíkà mà tálíkà náà wá dúró sí gbangba ó dúró sí kọ̀kọ̀ wá ń ṣépè fólówó èpè sì gbọ́dọ̀ ṣẹ́ èpè ó gbọ́dọ̀ ṣẹ́ ẹ̀jẹ̀ á ṣe dáadáa nǹkan mẹ́ta ó jù wá lọ a sì sọ dáadáa alákọ̀ọ́kọ́ ikú jù wá lọ òní ọ̀pá wa kó o ti wulẹ̀ olóògùn tó wàláyé ọ̀pá ọ bágbára ti wulẹ̀ ọ̀pọ̀ tó fún ọ wàláyé ọ̀pá ọ ẹni sàlátì òun dà láyé mọ́ ẹni tí kìnìún ń sọ òun dà má àbí Abacha ẹ wò gbé tí ayé ẹ bọ́ bá bínú ẹni Abacha bá bínú tó rántí ẹ pé ẹ lọ mú wá ó dó ń jẹ kìnìún. orí òkè ni ọ wà tí ó fi pé wọ́n lọ sí kìnìún sílẹ̀ fún tọ̀hún kìnìún wọ́n fa onítọ̀hún ya Abacha ọ̀hún dà. Allah. Qul innal mawta alladhi tafirruna minhu. Ikú tí gbogbo wa ń sá fún tá a fẹ́ kó dọ́dọ̀ wa. Fa innahu mulaqikum. Ẹ pàdé ẹ̀ lẹ́sẹ̀ ògbèjì ẹ̀ níyà fún tó bá gbá yín mú lórí bẹ́ẹ̀dì yóò forí yín sọ ògiri. Yóò gbé yín sọ ẹ̀ látòrí bẹ́ẹ̀dì yóò kórí yín bá bẹ́ẹ̀dì bá a bá sì wá aago tẹ́ ẹ so mọ́wọ́ kò ní torí ẹ̀ dúró. Thumma turadduna ila alimil ghaibi wash-shahada. Fayunabbi'ukum bima kuntum ta'maluna. Allah. Fayunabbi'ukum bima kuntum ta'maluna. Ṣùgbọ́n nǹkan tá a ṣe é lẹ̀ láyé táyé ò ní gbàgbé wa là á ṣe. Ikú jù wá lọ. nǹkan mẹ́ta. Bàbá wo Ejigbo nìyí. Ẹ nàjà yín kalẹ̀. amina.
wàláì bẹ́ẹ̀ bánájà yín kárẹ́ tẹ̀ sí láyé máa wàláì àti mọ̀ntà máa fi ta àti mọ̀ntà ní gbàgbé lára yín àti rí Allahu akbar. tó sì jẹ́ nǹkan rí torí inú yín máa dùn sí gbogbo nǹkan rí ni gbogbo nǹkan rí ẹ débẹ̀ ẹ rẹ ọmọ wa kan wá sílé ńgbà kan àbí. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni. ó wá sílé látàbí jan. mo kò sí. o ṣeun àwa adébẹ̀ inú bàbá dùn ńdọ́nà ẹ ṣàdúrà tẹ̀mítẹ̀mí taratara tọkàntọkàn àwọn lọ́balọ́ba yòókù ò rí bẹ́ẹ̀ ìrùkẹ̀rẹ̀ tí ń gbé lọ́wọ́ ní ẹ sọ di pàtàkì bẹ́ẹ̀ni. ìrùkẹ̀rẹ̀ tó ní mọ bí wọ́n sọ sí máa ń jọ ọba kú àbí ta ní ìrùkẹ̀rẹ̀ wọ́n ń kí ọ ní sẹ́rù bàbá wa Ogiyan bá a ṣe débi ni wọ́n ń bọ kálukú wa lọ́wọ́. bẹ́ẹ̀ni sà. àwọn ọba yòókù ìrùkẹ̀rẹ̀ ni wọ́n máa jù mọ́ ní tẹ́ ìrùkẹ̀rẹ̀ ní àyè kí bàbá yín tí yàn bàbá yín kí yàn ń jọ̀hún. wọ́n máa. àbí. ẹni nǹkan mẹ́ta. ikú jù wá lọ. ikú jù wá lọ nǹkan mẹ́ta nǹkan mẹ́ta kò sọ́gbọ́n àrọ́gbọ́n tá a dá sí i ikú jù wá lọ ogbó sì jù wá lọ. lẹ́lẹ́kejì. lẹ́lẹ́kejì ọ̀rọ̀ àgbàlagbà tó sàlùwà lásán tó fẹ́ wọnú mọ́ṣáláṣí ó tún wá ń tọ̀ ara ó wá ń béèrè lọ́wọ́ ẹni ẹjọ́ ń sàlùwà pé àbí bàbá ọ̀wà mà pa àwọn ń tọ̀ ara ni bọ́ bá di ìgbà tiẹ̀ ìwọ máa yàgbé ara ni. wa ma nu'ammiruhu nunakkisuhu fil khalqi. ogbójú wa lọ. ogbójú wa lọ bọ́ ọba pọ̀ fẹ́ di rádaràda jẹ́ pé ọ tètè wọ́nà tó fi kú ọ fẹ́ di rádaràda wo ló ní dá. wa ma nu'ammiruhu nunakkisuhu fil khalqi. ọlọ́ni gbogbo ń tà fún yín wọ̀nyí á padà gba nǹkan wa kẹ́ tó lọ. nunakkisuhu fil khalqi. èyí tí ó gbà tá a fi ṣẹ̀sìn láyé ni kọ́lọ̀ mọ́ gbà lára wa. àmín. ṣùgbọ́n yóò gba gbogbo ẹ̀ ìwọ tó ń tẹ́lẹ̀ girigi tó lè fo tébù yìí kọjá mọ̀ bá di ijọ́ kan ni wọ́n sọ pé tébù yẹn ó sì máa wo tébù yìí lọ́ọ̀kan ẹ̀rù ó sì máa bà ọ́ pé ṣé bó ni wọ́n ṣe ń wò ní kọlu tébù yìí. wa ma nu'ammiruhu nunakkisuhu fil khalqi. afala yaqiluna. jalla ma la yamut. wa ma nu'ammiruhu nunakkisuhu fil khalqi. afala yaqiluna. ọlọ́ni gbogbo ohun tí ń bẹ lára yín á tú bó tu ẹ̀ á tú ẹnu rẹ ò ní jẹ nǹkan kan mọ́ ọkàn máa wo oúnjẹ ńlẹ̀ ni. ogbójú wa lọ. wọ́n ní ẹ gbìyànjú kẹ́ ẹ jẹ díẹ̀ ńbẹ̀ ẹ gbìyànjú. bàbá 80 tó tún lọ fọ́mọ 18 years nbọ ni máa ń pa wá sẹ́kù sí. ogbójú wa lọ. agúnmọ̀ ọ̀ràn mọ̀. agúnmọ̀ ọ̀ràn mọ̀. kò rọ́gbọ́n dá sí sa. ọkàn máa ṣe fàájì pẹ̀lú ẹ̀ náà ni ẹjọ́ máa sọ. yóò máa wòran. ọkàn máa wòran ni o ti fẹ́ bàṣekù ọmọ tọ̀hún jẹ́ fáwọn èèyàn tó wúlò fún. ọmọ tí ò wá ṣeré. wa ma nu'ammiruhu nunakkisuhu fil khalqi. ọlọ́ni afala yaqilu ìwà rẹ̀. afala yaqiluna. wọn ò ní làákàyè. afala yaqiluna. gbogbo tó bẹ lára yín la gbà lọ́kọ̀ọ̀kan kẹ́ ẹ tó lọ. afala yaqiluna. ẹ ní làákàyè ni èyí ti jẹ́ ẹ ti àjẹmí pírí lolongo jí ńdọ́kan lolongo ò ní jí pírí mọ́. afala yaqiluna. bàbá pa mo ní ọ̀la làmú ṣé wọ́n lò ní àbọ̀là ni ọ́. afala yaqiluna. ẹnìkan kan ò lé wa láyé àwa là ń léra wa wàláyé àwa là ń léra wa èyí ti jẹ́ ń bẹ̀ ṣé gbogbo ẹ̀yin ẹ̀ wo gbogbo wàhálà tí ń bẹ ní ìsìn sẹ́nìkan ló fi ṣé àfiṣe ní ọ̀rọ̀ sọ́ksídì sáfiṣe ni àbí gbogbo ní ìsìn gbogbo ayé wa ń pariwo àǹfààní tíjọba yìí ṣe ni pé èèyàn márùn-ún ni wọ́n kóra wọn jọ tí wọ́n ń pín gbogbo owó yìí trillions tí wọ́n ń pín níjojúmọ́ ẹ jẹ́ àgbà kú ò tó dáhùn márùn-ún yìí lágbára
ẹ jẹ́ àsọpá fún ọmọ ńlọ́dá wàhálà alẹ́ o àfaramani gbogbo gbádùn kan tá a ti jẹrí tẹ́lẹ̀ àwọn jìbìtì kan tá a ti lù tẹ́lẹ̀ á jìyà rẹ̀ bá a jẹ àníkú á jẹ wàláhì tálà á jẹ tọ́ba ti wà lẹ́mìí rẹ̀ wàláhì ò ṣe wàhálà ṣùgbọ́n tọ́ba bá ń sọ pé ẹ̀yẹ nàìjíríà ń bọ̀ wá dá àní kínú ilé mi ọ̀dà ewo ń tẹ̀mí pẹ̀lú nàìjíríà mo bá nàìjíríà ń bẹ̀ ni mo sì fi nàìjíríà lẹ̀ ń bẹ̀ lónìí. ẹlẹ́ẹ̀kẹta tí ó jẹ́ kó jù wá lọ. ẹlẹ́ẹ̀kẹta ó jù wá lọ. ẹ̀san jù wá lọ. ẹ̀san jù wá lọ á padà rí máa kọ́ ọmọ ọlọ́pàá ń kó